Dídé Olúwa súnmẹ́tẹ́lẹ̀, àyànfẹ́ múra o. Ọkọ ìyàwó máa fẹ́rẹ̀ dé, nígbà tẹ́nìkan kóró. Àníṣe dídé Olúwa ó ti súnmọ́ tílẹ̀, àyànfẹ́ múra o. Ọkọ ìyàwó máa fẹ́rẹ̀ dé o, nígbà tẹ́nìkan kóró. Dídé Olúwa ó kù sí dẹ̀dẹ̀ máa ṣọ́nà o. Dídé Olúwa ó kù sí dẹ̀dẹ̀ máa ṣọ́nà o. Má sùn, má dàbí àwọn wúndíá òmùgọ̀ tí wọn ò ní epo ní àtùpà. Tó máa sọ fáwọn tó ní epo látùpà pé ẹ jọ̀ọ́ ẹ fún wa nù òróró yín. Àwọn yẹn gbọ́n, wọ́n ní wọ́n ṣá parapara, wọ́n ní tọ̀ àwọn tí ń ta lọ, tọ̀ àwọn tí ń ta lọ. Èmi kò jẹ́ fi òróró tèmi jáfara, dákun tọ̀ àwọn tí ń ta lọ. Jésù ò ní pẹ́ dé o, ọ̀rẹ́ mi. Ó ní yẹn ló sọ bẹ́ẹ̀, ó yẹn ló jí mi lónìí. Dídé Olúwa súnmẹ́tẹ́lẹ̀, àyànfẹ́ múra o. Ọkọ ìyàwó máa fẹ́rẹ̀ dé, nígbà tí ẹnìkan kóró. Ṣé wọ́n mọ̀ pé ẹni bá kú Jésù ẹ̀ ti dé ni? Bẹ́ẹ̀ ni, people die every day. Àwa ò ní kú bí kò ṣe yè, ṣùgbọ́n a gbọ́dọ̀ múra sílẹ̀ dé ilé ológo. A gbọ́dọ̀ múra sílẹ̀ dé ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì, torí pé anytime ni rapture lè ṣẹlẹ̀. Dídé Olúwa ó kù sí dẹ̀dẹ̀ máa ṣọ́nà. Ìwọ tó ń gbọ́ mi tó wò mí. Dídé Olúwa ó kù sí dẹ̀dẹ̀ máa ṣọ́nà o. Ó lè jẹ́ lónìí tàbí lọ́la mi ò máa mọ̀ o. Ó lè jẹ́ lọ́sàn tàbí lálẹ́ mi èmi sọ o. Tó bá dé, àníṣe tó bá dé n ó fàyọ̀ pàdé Olúwa mi o. Tó bá dé ó ń bá láwọ̀ sánmọ̀, gbogbo ojú ni yóò rí. Àtàwọn tó kún lọ́kàn o, àtàwọn tó dé ládé. Jésù ń bọ̀ lófurufú pẹ́lẹ́ yóò. Ọjọ́ ayọ̀, ọjọ́ ayọ̀. Àwọn tó fẹ́ yóò fọlá pàdé rẹ̀. Ọjọ́ ayọ̀, ayọ̀ ńlá. Ayọ̀ pàdé Olúwa ní sánmọ̀. Gbogbo wa pẹ̀lú Jésù yóò wà níbẹ̀ o. Ìgbàdá máa ṣe nìyí, a máa yan Ọlọ́run. A ò bọ̀ lọ́wọ́ àníyàn àtàrò. Shut up, má bànújẹ́. Tí Jésù bá ti dé, gbogbo ìdààmú ayé ti lọ nìyẹn. Kò sí wàhálà, kò sí pé báwo mo ṣe máa sanwó ilé, owó sukọ̀ ọmọ mà ti dì o. Báwo mo ṣe máa ṣe lé, báwo mo ṣe máa ṣe lé. Ara ro mi o, ẹsẹ̀ ń dùn mí. Kò ní sí gbogbo yẹn, a kò máa yọ̀ ni. A ò bọ̀ lọ́wọ́ àníyàn àtàrò. Àjọyọ̀ àyànlá. Gbogbo wa ṣetán fún bíbọ̀ rẹ̀. Ọjọ́ ayọ̀. Are you ready to meet your Savior? Ọjọ́ ayọ̀. Ọmọdé àti àgbà ṣetán fọ́jọ́ ńlá, ọjọ́ ayọ̀. Torí Jésù dúró di síbẹ̀síbẹ̀, ká lè múra tán nípa agbára rẹ̀ o. Nínú ògo dídán rẹ̀, ká lè ní ibùgbé lọ ṣé ọ̀run o. Jésù yóò jọba aráyé ẹ̀yọ̀. Jésù ń bọ̀ pẹ̀lú aṣọ ìgúnwà ẹ̀. Ẹ kéde rẹ̀ fún gbogbo àgbáyé. Mo sọ fún ẹ lẹ́ni, ìwọ tó ń gbọ́ mi tó wò mí tó ní Jésù, fi ayé ẹ̀ fún Jésù lẹ́ni, ọ̀la lè pẹ́ jù. Jésù yóò jọba fún ní gbogbo àgbáyé. Ẹ múra láti pàdé rẹ̀ o. Gbọ́ ohùn alóore tó ké sí ọ wípé padà alápẹ̀yìndà ọmọ. Wàá gba ìmúṣẹ ìlérí tá ó fi fún ọ. Jésù yóò jọba aráyé ẹ̀yọ̀. Kí lè ṣù promise yẹ? Èṣù máa jẹ́ ìkulẹ̀ ni, máa bọ̀ lọ́dọ̀ Jésù. Kò tiẹ̀ ní fi ṣe ìgbé ayé ẹ̀ṣẹ̀ tó ti gbé nígbà kan rí. Bóyá ọ̀mù ti para ní, aṣẹ́wó ni ẹ́, ìrédè òru ní tiẹ̀, àgbèrè ní tiẹ̀. Ohunkóhun tó lè jẹ́ ẹ̀ṣẹ̀ tó ń dá, àbó tiẹ̀ ti pààyàn rí. Wá sọ́dọ̀ Jésù lẹ́nu, yóò gbà ọ́ tọwọ́ tẹsẹ̀. Ó ní ẹnikẹ́ni tó bá tọ̀ mí wá mi kì yóò tánú bó ti wù kó rí. Bẹ́ẹ̀ ni Jésù fẹ́ ọ, ẹ̀ṣẹ̀ owó rẹ ni kò fẹ́. Ju ẹ̀ṣẹ̀ sílẹ̀, máa bọ̀ lọ́dọ̀ Jésù lónìí. Tó bá dé gbogbo ayé. Àlìkámà la ó kó sínú àbà, epo la ó fi nà sùn pátápátá. Èwo ló yan ọ̀rẹ́ jẹ́wọ́ ara rẹ̀. Èwo ló yan ọ̀rẹ́, ṣe paradíṣe tàbí ikú? Kí ló yan ọ̀rẹ́ mi? Ilé dídán tàbí ẹ̀wọ̀n? Jésù lọ̀nà tó ró iye o. Ọba tó fúnni níre, òun ló fúnni láyọ̀, òun ló fúnni lọ́mọ, òun ló fúnni lóhun rere gbogbo. Ó mọ òní, ó mọ ọ̀la. Èwo ló yan ọ̀rẹ́ jẹ́wọ́ ara rẹ̀? Ó ní ẹ̀yin ò lè ní ẹni tí ẹ̀yin fẹ́ sìn, tí àwọn bàbá yín fẹ́ sìn. Ọlọ́run táwọn bàbá yín sìn lẹ́yìn odi ni, àbí Ọlọ́run alààyè? Ó ní tó bá ṣe tèmi ti lónìí, Olúwa lè ló máa sìn. Kí ni ìpinnu rẹ lónìí? Mú ìpinnu láti sin Ọlọ́run lónìí. Yóò sì dára fún èmi àti rẹ.
lórúkọ Jésù àmín.